Ẹyin tó yẹ pé ojú òtí mọ́ lọ́dọ̀ yín ẹ kú oru àbíwò náà yín kíyàn fún yẹn. Àtúndìdé lórí ètò lónìí early praise rè ìyìn àjímúná ìyìn ìdájí ẹkú ojúmọ́ mo ti ráwọ̀ èèyàn wa wọ́n ti wọlé bàgà wọ́n ti wọlé gbàgì wọ́n ti wọlé lọ́tún lọ́sì ẹ̀yin tẹ̀ ń wò mí lórí bàbá ló ń tá ẹ mọ̀ kú àbọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lórí Samis Dayo Agboola. Mo lẹ ẹkú àbọ̀ bòlì tó ń láìkí ẹ àwọn tó ń wò mí lórí Dayo Agbo Media Diamond ẹkú àbọ̀ ẹtẹwà lórí Dayo Agboola Radio TV náà ẹgbẹ́yìn ẹkú àbọ̀ mo kí gbogbo yín Jésù nìkan lolúwa. Lóyè wọlé màmá wípé bàbá oníkùn ẹ mọ̀ fún ojúmọ́ o ẹkú àbọ̀ àwo bàbá ló ń ta àwo táyé tùráyà arákùnrin tún ti gbé táyé tùráyà wọlé o bẹ́ẹ̀ bá ti ń gbọ́. Lóyè wọlé ẹkú àbọ̀ ẹ ṣe rúùtọ́lá dé adéjúmọ̀ mo lẹ́yìn náà o àwọn náà ta pọ̀mọ́ gbígbẹ pọ̀mọ́ sísun pọ̀mọ́ aláta pọ̀mọ́ everything àwọn náà ta ẹ̀kàn sí wa lẹ́yìn ètò iṣẹ́ tí wọ́n dún rúùtọ́ lẹ́dẹ́ adéjúmọ̀ mo kí yín ẹkú àbọ̀ ó gbá yagiyagi ó gbá ráráí
What a good morning and happy last Sunday in the month of May. Hey, Emma Machu. Ah, so you want it? What about Baba? I quit that you, yes, sir. I quit that you. Chewa. Olubi yi olutipe mori yin o eku abo sori eto wa eh eku ojumo oni mori yin mo recognize presence yin o eku ojumo CEO Mr. Seun CEO Mr. Seun mo get here ele lo bi ko ye de o fe je ki mo tele ṣugbọn mo ge mo clap e CEO Mr. Seun eku abo sori eto Princess Bukenzi Ogumokun awo baba lota e mo ku abo bo ni omo won ni gesha e omo gesha nu omo wo omo eku eku ojumo o ori eto wa early praise lawa lati da yagbo la radio tv eyin to ba je pe e ti download radio application wa e lo download e e ja jo die na nbo Every knee shall bow to you, Lord. Every tongue must confess you are Lord. Jesus, you are the King of the earth. Hey, hey. Last card. Àwọn àdìgún nìyẹn. Báwo ni? Ẹkú àbọ̀ sórí ètò. Ṣé ẹ wà? Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé olódùmarè. Mo ní kò sẹ́ni tá a lè fi ṣàkàwé ọba ńlá kábíyèsí alágbára ńlá. Olúwa ó tóbi o, ṣé ó tóbi nínú ayé ètì ẹ, ó tóbi láyé ètì ni. Sunday to last, you know, she
o ga be bo fi asiko yi pe aye eyan mo pe yi e wa ka jo dupe lowo olorun e wa ka jo dupe lowo olorun Stronger, wiser, bigger, greater. You want the greater? You get a devo? We are the only greater. Oluwetobi. Hey, be bashem wale. Ore to. Any place, lewa o lati da gbola radio tv osan je ko so mi so wo ore kini o sha prapra woni lori eto yi lati ma dupe lowo olorun ibe lati fi iforuko e ibe lati tin gbadura lati tin gore ofe fun bere ose e mo poni lojo kini ninu ose abi ojo sunday e maje kon ruku mi jade enu ise mo wa yi olorun mi sanu aye ni ẹ̀yìn tó bá yẹ pé ẹ wà lẹ́nu iṣẹ́ yín lọ́wọ́lọ́wọ́ tẹ́ǹfẹ́gbẹ́ kan pọ̀ wá ọlọ́run á ṣàánú ayé yín ẹ̀ ń tẹ́ wà lójú ọ̀nà tẹ́ǹbọ̀ ń lé láti fi iṣẹ́ ọlọ́run á ṣàánú ayé yín ẹ̀ ń tẹ́ ẹ̀ sì wà ń lé tó pé ẹ̀ múra àti lọ ṣọ́ọ̀ṣì ni ọlọ́run á ṣàánú yín ẹ̀yìn tẹ́ ẹ pé ẹ̀ ń gbìyànjú àti lọ síbi iṣẹ́ ni ọlọ́run á ṣàánú ayé yín gbogbo ẹ̀ tó pé ẹ dẹ̀ ti wà ń tọ́ọ̀ṣì ẹyin ọlọ́run á ṣàánú ayé ẹ̀yìn náà ẹ kú ọ̀bọ̀ sórí ètò. Wọ́n ní ó ta sẹ́sẹ́ èyí dìbò gan ó kọjá bìkíáfù àwọn àdúrà yìí àjímúná àdúrà ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ẹ gbúdọ̀ mí sí ẹ̀. Yeah.
Emi o bo si laye mi won o fe banuje baba yo pa se ayo laye mi e Everybody, I could go to that belly. I am bad, only here. Hey, and that was my time. That's a job, baby. Fenda. Ẹgbẹ́ àgbà oré. Fẹ́mi àgbébí eléyìí fẹ́ndà. Mọ́tò lọ láàárọ̀ tẹ́ fi sí ìsúmẹ́ta ni ẹ pè mí láyé ètò tẹ́ bá fẹ́ kọ́pì ẹ̀ ó kọjá bẹ́ẹ̀. Fẹ́mi àgbébí ó yẹlé yìí. Fẹ́mi àgbébí ẹyin fẹ́ndà ṣe bá fẹ́ ẹjẹ́ àgbọ̀ lẹ́yìn ètò. Ayọ̀ bá mi òkè lòkú ọmọ ìyá àdúrà ẹwà káàbọ̀ lórí ètò. Atúndìdé lórí ètò ìyìn àjìmúná lóde o dàdàgbọ́ lárinjẹ́ ó ti bì náà láwà. Ẹ̀kú àbọ̀ lórí ètò ẹ̀ka sí yú. Thank you.
Edoku Olorun agbara koso I saw the message. What does your allow my see? Mo dupe ola bola ni wa be mo ri be se nwole e ku abo eh e ba gbo leleyi se yi agbo ola bo mama ri yin e ku abo o e ku ojumo sha fi ani iyawo nko atawon omo eh ori eto any president lewo o happy sunday happy last sunday the month of may ore. Oh,
Bella, Bella, baby, I say. Let's go there. Bella, look at it. Oh, my, that's a book. Oh, my, that's a book. Oh, my, that's a book. Hey, oh, that's a book.
Paraxá pra pra. É bom, olha aí, dito lá, é abade. É diabo, olha aí, viu? É, aí, aí. Ijo yẹn tu yàtọ̀, wọ́n máa ń pọ̀ yẹn lọ́tọ̀ ni.
Mami wa Shinju Wale Adebolu. Money congratulations, Eshe. Ati Lulu Jackson. I can see you all the way from Atlanta, Georgia. Are you doing? Yes. Got you, got you. Oh yeah, dance. Olori aye atobaja aye mo jaya lolo se gbo oba to wo mi san ijo awon obirin si esi wo ru ati mo lejo fun yin o Lagogo, Olorun ti dore araye ore gbo soke. Goke bajo ware oni saxophone ara, oni trumpet ara, ona lo kon ni lo pon trumpet. Arigmetie o ki bobo, te ba ranti olopo hallelujah. Oloko o se o baba, ojo ta tin get chicken ore. Jesus ni emi ba se o
Mora no ba de la Jesu. Who is nobody man? Cuz I dey come on jabe. Ade ayo yi po jojo tori mo je dayo. Messi na di benga show ubi. Only happy Sunday. Happy last Sunday, the month of May. Hey. Eka san di benga la to lede Nigeria. Lowo yi ta wa wa. Agun melo lo wa la agun melo nuna ye wo. Ye ji wo. Ah. Lodo ti wa agun mejo ku iseju mewa. Ọjọ́ ti yí ago kan kù ṣẹ́jú mẹ́wàá mọ́mọ́ àwọn ti UK ago kan kù ṣẹ́jú mẹ́wàá ni mọ́mí wa ṣíjú wọlá Adébọ́lú ago méje ti yí kù ṣẹ́jú mẹ́wàá gbogbo ayin abracadabra ẹgbọ́ sàgbogbo ẹgbọ́ pọ́pẹ́pẹ́ ẹ̀nà ẹgbọ́ sọ̀rọ̀ Ayo la kini yi o ki yin eku abo sori eto any praise re e la gogo la gogo la gogo la gogo la gogo let's go Ayo, praise. Si Dani Adewumi pasta ibantale, eh. Wonya maleri oporuko won ni to ba ti e mo pe, wa ma pe ti pa. Si Dani Domimi Adewumi, Remi Domi, Fatai Domido, Bantale, mi Remi mi, ah. Won wa si Bantale ye, mi Bantale, Bantale ko be si. Ìjáde Adéwùmí bàtà ìbátálẹ̀ ẹkú àbọ̀ lórí ètò wa o. Orí ètò yìí láti máa ní ọlọ́run láàárọ̀ lọ́jọ́ Sunday. Tó bá di Monday láàbò kan ẹjọ́ ìwà àbò kan mẹ́rin láta níbí. Tó bá jẹ́ Nàìjíríà lẹ́wà àbò mẹ́fà. Òyìnbó olórin Kingsley Ogunde. Evangelist olórin ẹkú àbọ̀ lórí ètò. Dàgbàgbọ́lá rádíò tv náà lẹ́wà ọ bàbá àwọn síbi mo ní ìdí ẹ̀ aláàbí sílẹ̀ lórí ètò Kingsley Ogunde àgọ́ aya ṣẹwà ẹ̀kú àbọ̀ lórí ètò awo ajínlóbù bàbá nìyẹn o ṣíjú wọlé Adébọ́lú wọn ni bàbá ló ń ta happy sunday mọ́mí wa ẹ̀kú àbọ̀ ẹ ṣe lóde. I will praise you, Lara George. Shama
ni ore bo ye pele bo lo pe Yoruba. I will bless you and I will lift you high, Nara George. Welcome to the show. We bless you, Lord. I know who I am. I know where I am. God, tell me where I am. Generation with a call for to show his excellence. All I require for life, God has given me, and I know who I am. We are the chosen generation with a call for to show his excellence. All I require for life, God has given me. I live a life of favor. I know who I am. So, man, so, yeah. We are a chosen generation. We've been called for to show his excellence. All I require for life, God has given me, and I know who I am. So, man, so, yeah. We are a chosen generation. Hey. I want to love pray, let me show you how to do it. Kagbe sinu ba wa
I am being beautiful. You know, I'm going to ask something. Okay, now. Let's go there. Because I'm glad they hurry. Yeah.
ẹmọ pọbọ sórí ètò baba blessing bó oníṣẹ wa ìyá ń kọ àtàwọn ọmọ àwọ ọmọ yẹlé ṣọwọ rẹ nìyẹn o ẹkú àbọ ẹkú sí mi ò ní jẹ sí múra church orí ètò early praise náà láwà o dàdàbọlá radio tv orí yín ẹ má lọ o. I go worship my God. I go shout hallelujah. Emi ma yin Oluwa mi loko. Baba ṣun ni lanu aye mi. Ẹjẹ́ tún gbàdúrà díẹ̀, ẹjẹ́ gbàdúrà díẹ̀ lóore. Mo ní ọ̀sẹ̀ yìí la gbá pílánù fún gbogbo tó máa ṣẹlẹ̀ nínú ọ̀sẹ̀ yìí, ìyẹn lọ́jọ́ òní. Ẹyin lóore. Lọ́wọ́ ńlẹ̀ ni àdúrà yẹn lọ́wọ́ ńlẹ̀. Wọ́n ní àdúrà jaburata ó pọ̀ ju ọwọ́ kan ìpè lọ. Bá a wí bẹ́ẹ̀ kọ́ lọ fàyè gbà ọ́ níbi tó bá wà kọ́ lọ fàyè gbà mí. Ló tọ́ sí mi fàyè gbà mí ọlọ́run fàyè gbà mí. Ibikíbi tó bá wà kọ́ lọ fàyè gbà ọ́ lẹ́nu iṣẹ́ ni o. Nílé láàrin ẹbí ni. Ọlọ́run fàyè gbà mí láwùjọ fàyè gbà mí ibikíbi tí mo bá wà fàyè gbà mí olúwa. Ojú ọ̀run tẹ́ yẹ́ bò lára pàtẹ́ra. O jẹ́ gbàdúrà fún ara rẹ̀ àsìkò àdúrà láwa yìí ẹgbẹ̀rẹ̀ kẹgbàdúrà fún ara yìí àsìkò àdúrà láwa yìí ẹyin lórí ètò yìí àsìkò àdúrà ẹyin àsìkò àdúrà láwa ìṣẹ́jú díẹ̀ tó kù kálọ̀ lórí ètò yìí gbàdúrà ni gbàdúrà ni tó o bá rò fàdúrà òṣìṣẹ́ ìwọ jẹ sí bí èpè kan wò kó o mọ̀ bó ṣe rí. Gbàdúrà sáyé ẹ pẹ̀lú ara rẹ gbà. Bàbá fàyè gbà mí o, ìṣerere mi jẹ́ kó yọ. Nítorí ọmọ aláṣẹ lè mi ṣe ìtajọ́ mọ̀ tọ́ rẹ̀ ti lọ. Fàyè gbà mí, ọlọ́run mi fàyè gbà mí o, mo fẹ́ ṣe rere. Àárín mi ló tún sí mi. Fàyè gbà mí, ọlọ́run mi fàyè gbà mí o. Fàyè gbà mí, fàyè gbà mí o. Nanyemi Corazon Mata, how you doing? Happy Sunday there, yes. You are live on Dariagbola Radio TV. How's it going? Happy Sunday. Yeah.
ni o te ba pa lori nkan nkan bi nkan lo ba nba eh baba so le fun mi kia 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 baba god Ejuma do gudo ku lori eto yi Adura lati gba eyin Adura ko ni ni e ma joya yi lenu ko tin slow down Adura do ku eyin loni ojo Sunday o la na prepare ara wa fun gbogbo ose eh Adura take charge ko to di sojumo eyin Baba mi mi lokan bale e ma joya yin lenu o adua re ri obe na wo wo ayi adua mi mi lokan bale ko gbo oro mi ro la ku ma je sise be baba mi mo play tele je be mi leyi ayi mi mi lokan bale oluwa oro mi ro da ku ma je sise o kina pe ni mokan bale o fe bomi tutu ori kina pe ni mokan bale o fe lo si bi se o de be lati ko ori nkan to ma gbe olo ai mokan bale nu ko si wahala ko si pakaleke oluwa bi mi lokan bale gboro mi ro mo je sise o be lo wa be o ibi na tun wi be Oluwa bi mi lokan bale gboro mi ro ma je sise o kabiyesi alagbara nla Baba se ngbadua na la dupe lowo Olorun la tun yin Oluwa fi mi lokan bale mo je sise obe lo so be lowo lowo Eyẹ lo njagbe Eyẹ lo jaluko Eyẹ lo jodi dere O wa ya mi lenu pe o boruko yi Dangele Kiti Mr. Agbe Mr. Aluko Mr. Odi dere Mr. Kode Gboro mi ro ma je sise o kabiyesi oba nla Mr. Tioro
Mr. Koko. Hey, you let them be. What then, girl? Let them be jam disha. You want to shout the nipple? Don't you hear the rumble? Mr. Koko, hey, you let them be. You let them be. Don't you hear the song? Oh, let's shout it together. I'm not sure if you're a little bit. Asik oke mo tun ti ri yin o mo ni be se wole sori adoda channel e ku abo o se abi ni sa obe ya gbo to pa labi bi e ki lo ri wi lore Mori yin o mori bi a se wole e fu abo eh ori eto any praise le wa yi o lati ya gbo la radio tv kemi adejumo I can see you te ba ti download radio application wa e lo download e ta ya gbo la radio tv ni e lo wo lori google play store e download e bakan na e lo sori youtube e check la ya gbo la e like e subscribe e Ekwabo. Olorun lo le fun ni layo eh yo ba fun layo ko le lasti won ko ba pe ti apololo a pe baba yes fun mi layo baba fun mi layo se fun mi layo eh ki le gbeyin aye mi Mr. Rashidi, my dear friend, how are you? I can see you, I can see you. Welcome to the show. Yes. This is early praise. How is the fasting going? Yes, I can see you. Welcome to the show. God bless you. Are you up in Villa? What body nowhere? Get the one man. Olorun nikan lo le fun ni layo o Orisomi Ada Dekonishan
kò ní ṣáà ṣe ọba àmọ́ ìjẹ́kíkẹ́ mi ó gbé o bàbá ṣe mí lóore lójoojúmọ́ every second every hour every moment. O ṣe lọ́pọ̀ àlàbí bàbá wa gbé mi sókè olúwa bá gbé mi sókè let's go there gbé mi sókè gbé mi sókè. Oṣùpá rẹ̀ bàbá kábíyèsí. A ní bí ìṣẹ́jú márùn-ún sí lórí ètò yìí. Kétò yóò sì tó lọ ẹyin. Àwọn orin tó yẹ kí n pè é kí tó wá jíjó kábíyèsí. Ó pọ̀. Olúwa ó gbé wa sókè ni. Orin àdúrà yẹn mo fi sí lẹ́yìn ẹ̀ á wà fi jó kábíyèsí sí. Ẹyin á wà gbàdúrà àgbàlọ orí ọ̀fẹ́. Àjẹ sáfíìsì nìyẹn. Wákàtí kan àtàbọ̀ àá mo dúpẹ́ lọ́wọ́ gbọ́ ẹjọ́ ẹjọ́ ẹ wa. Oṣùpá rẹ̀ o bàbá kábíyèsí agbanilágbàtàn ọba ńlá tó sọ ayẹyẹ ìdílé ọba tó sọ àtẹ̀dọ́jà ọba tí ń rí wa bá àti ẹ̀rí kábíyèsí olójú olùkára bí ajere ẹnìkan ní ọlọ́run gbàǹgbà ọlọ́run rìbìtì ọlọ́run jàǹjàǹjàǹjàǹ báwo ni ọlọ́run ṣe jẹ́ sí wọn ọlọ́run ńlá ti lọ́dọ̀ tèmi o. Adeleke Bolita Wole Eku Abo Eli Place na re o Ejina Eku Abo yeske Oluwa Oba gbe mi soke bàbá ọjọ́ wíìtì ẹ ìsàlẹ̀ ti sún mi ayé ń bẹ lókè. ọba tó mú jósẹ́fù láti inú ẹ̀wọ̀n tó lọ di prime minister akàyẹ nínú bíbélì ni a rò pé kò lè ṣẹlẹ̀ ṣùgbọ́n ṣẹlẹ̀ lórílẹ̀-èdè nàìjíríà. Ọbásanjọ́ tó yẹ kó ti kú sẹ́wọ̀n ó jáde ń bẹ̀ ó lọ jẹ pírẹsidẹ́ǹtì kí lèmi wò èmi tí ìsílẹ̀wọ̀n ń gbà kí ó dé ní jẹ pírẹsidẹ́ǹtì olúwa wọn rántí ẹ̀mọ̀ ni ẹyin olúwa lọ ti tèmi o gbé mi lọ síbi gíga lọ́tẹ̀ yìí tẹ́pì ọ́pdẹ̀ lókè gíga ẹyin. Sọ fún yàn pé ẹ tó wà lẹ́wọ̀n tí ò dámọ̀ kankan ló máa wá jẹ pírẹsidẹ́ǹtì ẹ máa wò pé àwọn 200 million tó kù kọ́ tó jẹ́ pòfẹ́sọ̀ tán lówó tán lórúkọ ẹ wo buhari náà o ó dàgbà ó darúgbó kò lè kàwé etí kan dùn ó jẹ pírẹsidẹ́ǹtì olúwa ọba gbé mi lọ síbi tó ga kẹ́mi bọ́sẹ̀ borí yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé o ẹ kú àbọ̀ ẹ má bomi ìṣẹ́wọ́ ọmọ bóúnjẹ
ma bori ofe gbadura adura na la ngba ta so fi close to laaro yi oluwa ba gbe mi soke o oluwa to gbojo ta wu soke gbe mi soke oluwa to gbe oba sojo soke gbe mi soke oluwa ba to gbe wu ati soke gbe mi soke oluwa ba to gbe trouble soke gbe mi soke abi ah o da o Yes, please. Yeah, yeah, yeah. Happy Sunday. Happy last Sunday of the month of May. God bless you. Tori awon eto mi si fe wole lojo radio station wa oni eje ajido kabiyesi ka ba se baba si ra wa Oki gbogbo ẹyin ti ẹ gbẹ wa lati bere to ẹyin ti ẹ duwa pẹlu wa lati ago meje ẹyin ti ẹ duwa pẹlu wa lati ago mejila ẹyin ti ẹ duwa pẹlu wa lati ago mọkànlá ẹyin ti ẹ duwa pẹlu wa lati ago mẹfa káàkiri àgbálá ayé ẹ mama ṣeun ẹ ṣeun adúpẹ adúpẹ kẹmi bọsẹ ṣẹṣẹ ń wọlé ẹ ṣeun ọláìdé ruth adéjúmọ ẹ ṣe. Isaac Oke mo kẹyin náà wa dé ní Adeleke mo kì yín olùṣègùn Ògúnlọlá mo kì yín gbogbo ẹbí ẹjọ́ ìwà ọmọọba Adeke kejì ẹ ṣe o Kisi Ogunde mo dúpẹ́ mo kì yín àwọn wọlé náà òmùrùkọ ẹ ti sá lọ Mukezi mo dúpẹ́ o ẹ ṣe o ẹ ṣe àdúpẹ́ àdúpẹ́ ẹ jẹ́ nínú kábíyèsí díẹ̀ ká tó wá gba àdúrà gbà lọ let's go. Oní ọ̀pọ̀lọpọ̀ orúkọ ló wọlé kí ni èrè rántí èrè yìí mọ́ Bronco lọ ni ẹ bá bínú síbi wọ́n bá wọlé èrè rántí nìyẹn ẹ máa ṣéhùn adúpẹ́ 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 pé òkun adúpẹ́ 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 pé òkun ẹ jẹ́ pàdé láago kan Maryland time Maryland nílùú lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni o iye Maryland tó bẹ̀ lẹ́kọ̀ọ́ Maryland nílùú Amẹ́ríkà Maryland time aago kan lọ́la Nigeria time aago mẹ́fà UK time aago mẹ́fà Ghana time aago márùn-ún ẹni tí ẹ wà ní Dublin aago méjìlá ọ̀sán tí nìyẹn ẹni tí ẹ wà ní Canada aago kan náà nìyẹn ẹ jẹ́ pàdé lórí ètò wa ṣọwọ́yá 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 mo ní bẹ́ẹ̀ bá lè dánlóòdù rédíò application wa ẹ jọ̀ọ́ ẹ lọ dánlóòdù ẹ̀ ẹ tún pàdé wa lórí YouTube ẹ̀yẹ tẹ́ àpùdá la gbọ́lá síbẹ̀ ó máa gbé ogun àwọn ìfẹ́lá ìṣe jáde àtìjẹ́ tá a lọ ní agbe jáde bákan náà ẹ lọ lórí google ẹ̀yẹ kẹta àpùdáyọ̀ agbọ́lá síbẹ̀ ẹ a sọ so many things nípa wa àti ẹni ìjọ ìwà àti wẹ́bísáìtì wa ẹ ṣe gan ni o ìjẹ́ dídí ọ̀la tá a máa pàdé ojúlẹ̀ mi wò mí ò ní pọ̀ o etí tẹ̀ mi gbọ́ mi ò ní di ohun wa náà ò ní há ọlọ́run ọba máa pa bu wa mọ́ agogo ayọ̀ ló máa máa rólé wa ló máa máa ró níbikíbi tá a bá wà lórí iṣẹ́ wa nínú ẹbí wa agogo ayọ̀ ló máa máa ró ayéfẹ́lẹ́ mo ti pè wá lórí ètò ẹ bá a dá ṣe dákun. Oh, my God.